káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo tẹ́tí mọ̀. Orúkọ tèmi ò yípadà o, ọmọ Ìbàràpá náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Nígbà tó wá rẹ́ wa létí ni, ó ní àwọn abídí táwọn ń kà báwọn ọmọ iléèwé ṣe ń ka A for apple, à ń kọ́ alábídí. Lẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ tẹ́lẹ̀, mo fẹ́ rán yín létí. Ẹ̀yin tẹ́ ẹ bá wá tí mọ̀ tẹ́lẹ̀, mo fẹ́ ká jọ kọ́ra wa. Bá ti máa ń kà á lélẹ́yìí. A, ajá, B, bàtà, G, dòjé, ejò, ẹyẹ, F, fìlà, G, gèlè, B, gbàgùdá. Lẹ́yìn tẹ́ ẹ bá mọ̀, ẹ jẹ́ ká máa kọ́ wa díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká dúró níbi gbì ní gbàgùdá. A tún máa kọ́ra wa díẹ̀díẹ̀ ká lè mọ̀. Yorùbá dùn ká. Yorùbá ló rọrùn. Yorùbá dùn. Ẹ jẹ́ á máa kọ́ra wa. Lẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe sọ? Ẹ ṣeun, ẹ kú ìfẹ́.